Your Excellency gómìnà mímọ́ káwọ́ méjì sókè fẹ́ni rere tí ṣọdún. Happy birthday to you o Ààrẹ Aderemi Kamala. Gómìnà ẹgbẹ́ Tampan ní gbogbo ìpínlẹ̀ Ondo bàbá mi. Ọmọ sí apá rẹ̀ yóò sì mọ̀ ká ní onítọ̀rọ̀ jẹ́ láyé. Bó ṣe kọ́mọdé mọ́ra ló kágbà mọ́ra. Bó ṣe ṣe fọmọdé ní ló ń bẹ̀rù àgbà. Lágbára ìlọ́mọ ọba gbogbo ọmọ tó fi pátá láyanjú. Ẹgbẹ́ Tampan nípínlẹ̀ Ondo kò nítorí rẹ̀ dàrú. Lágbára ìlọ́mọ ọba láyéláyé. Ọ̀yọ́ Aláàfin nílé bàbá rẹ̀ Ondo pàṣẹ gẹrẹmọdé ọmọ Àtìbà. Ọmọ àkóbálé àdàbà òde àkóbálé. Ojú pákókó mọ́fọ́ ẹ̀rẹ́ ní bájà wò kiri kọ̀rọ̀kọ̀rọ̀ lè bàbá ẹ̀yìn ni. Àbàjọ wọ́pọ̀ ẹni rẹ̀ ní kọ́. Alábàjá járe lé Ọ̀yọ́ dùn joyin lọ. Dùndún làláàfin Ọ̀yọ́ kúkú jó. Ọmọ òpó ọmọ àdánù ọmọ àkóbálé àdàbà òde àkóbálé. Ikú tí pọ̀mọ́ tí bàbá dúpẹ́. Àrùn tí sọmọ tí yóò gbọ́dọ̀ gbiná ń gorí kí bàbá rẹ̀. Àgbàrá òjò tí bá níjà tí gòdè bàbá ẹni lọ́wọ́ ẹni. Aláàfin oníbímọ kí wọ́n mọ̀ wọlá ọlọ́lá kiri. Ọba yóò níbíyàn kí wọ́n lọ sàsìngbà. Àsìngbà lówó bòde Ọ̀yọ́ jẹ́lé bàbá rẹ̀. Ajíṣe bí Ọ̀yọ́ lárí. Ọ̀yọ́ èṣe bí bàbá ẹnìkọ̀ọ̀kan. Ó ti wá sọdún iná bàbá mi. Kórìjọ ò pẹ́ láyé. Kórìjọ ò ṣe tẹ̀mí sí. Ọjọ́ tẹ́bí ń palẹ̀ òní sílé. Ọjọ́ tẹ́bí ń pọ̀nà onírìnà. Ìgbà rẹ̀ tó dùn yí kọ́ lọ́mọdé òṣùkún láíláí. Happy birthday to you o. Ààrẹ Pásọ̀rọ̀ Aderemi Kamala. Your Excellency gómìnà gbogbo ẹgbẹ́ Tampan ìpínlẹ̀ Ondo. Bàbá mi kórìjọ ò pẹ́ láyé.